ṣe bá wí fún kò gbọ́ ni. Olúwa máa mú mi má fà mí fáwọn amúni. Ọmọ aráyé wọn lẹ́nu méjì wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Olúwa máa mú mi má fà mí fáwọn amúni. Ọmọ aráyé wọn lẹ́nu méjì wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Olúwa máa mú mi. Rédíò Alóore tiwantiwa nìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Rédíò Alóore tiwantiwa nìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Wò ó tọ́ wò ewédú gbẹ̀gìrì àmàlà ó ń gbóná fẹlifẹli nìbàdàn ìlú Rédíò Alóore. Aago méjì ti lù. Èyí ni Rédíò Alóore tó kalẹ̀ sí yàrá àgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé-iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní sẹkítẹ́rìàtì Agodi Ìbàdàn. Ìròyìn Ọ̀yọ́ ni a mú wá fún yín. Orúkọ mi ni Ọmọlọ́lá Ọdúnmọyè. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé ti sọ di mímọ̀ pé àmúlò ìṣèjọba ètò ẹ̀rọ ayárabíàṣá mú àyípadà rere bá ìpínlẹ̀ yìí. Gómìnà Mákindé ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ìjíròrò lórí ìpèsè oúnjẹ ní àwùjọ ìṣọ̀kan àgbáyé ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàpèjúwe agbẹjọ́rò Mojísọ́lá Òjó gẹ́gẹ́ bí ẹni rere bí ó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Olùfisùn rọ ìjọba láti yọ̀ǹda ọkọ rẹ̀ tí wọ́n gbà lọ́nà àìtọ́. Ní báyìí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe lálàyé pé mímú ètò ẹ̀rọ ayárabíàṣá wọnú ètò ìṣèjọba nípínlẹ̀ Ọ̀yọ́ ló mú àyípadà aláìlẹ́gbẹ́ bá onírúurú ìdàgbàsókè ohun ìyípadà ọ̀tun dé bá ìpínlẹ̀ yìí. Nígbà tí gómìnà ń sọ̀rọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn oníṣirò owó àgbà ICAN níbi ayẹyẹ 50 ọdún wọn tó wáyé nílùú Àbújá pẹ̀lú àkòrí rírí ipò aṣíwájú lò nípasẹ̀ lílo ẹ̀rọ ayárabíàṣá fún ìṣètò ìjọba. Gómìnà tún ṣe lálàyé pé àkóyawọ́ tí ètò ìṣèjọba pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá ran ìṣèjọba rẹ̀ lọ́wọ́ gidigidi tí ó sì mú kí ìjọba ó lè ṣe àṣeyọrí nípa sísan owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba déédéé, àtúnṣe àwọn ohun amáyédẹrùn jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́, sísan owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lásìkò, pẹ̀lú àlàyé pé ìṣèjọba rẹ̀ ṣe àṣeyọrí nípa dídí àwọn àlàfo tí owó máa ń gbà jáde tẹ́lẹ̀. Àtẹ̀jáde láti ọ̀dọ̀ akọ̀ròyìn fún gómìnà Mákindé, ọ̀gbẹ́ni Táíwò Àdìsá sọ di mímọ̀ pé gómìnà Mákindé yànnàná rẹ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà tó dúró re kí ó sì máa wà lẹ́bù ẹ̀yìn mọ́, àwọn olórí gbọ́dọ̀ ní àfojúsùn lórí bí ilẹ̀ yìí yóò ṣe ní ìlọsíwájú ohun ìdàgbàsókè aláìlẹ́gbẹ́. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ìjíròrò ìpèsè oúnjẹ ní àwùjọ ìṣọ̀kan àgbáyé ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí wáyé ṣáájú ìjíròrò lórí ìpèsè oúnjẹ láwùjọ ìṣọ̀kan àgbáyé èyí tí akọ̀wé ìṣọ̀kan àgbáyé Antonio Guterres pè fún tí yóò wáyé ní inú oṣù kẹsàn-án ọdún yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ilé-iṣẹ́ tó ń rí sí ètò ìṣúná pẹ̀lú àjọṣepọ̀ ní ilé-iṣẹ́ ètò ìnáwó nípínlẹ̀ Ọ̀yọ́ ṣètò ìfikùnlukùn jákèjádò ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà yíká orílẹ̀-èdè Nàìjíríà láti lè kojú ìṣòro oúnjẹ tó ń bá àwọn ènìyàn fínra. Gómìnà Mákindé nígbà tí ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi ìjíròrò náà èyí tó wáyé nílùú Ìbàdàn wòye pé àsìkò yìí ni ó yẹ
kí ìyípadà dé bá ètò ọ̀gbìn àti ìdókòwò lórí ètò ọ̀gbìn ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa kí ìpèsè oúnjẹ lè sùn wá bọ̀ lọ́pọ̀ yanturu. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúbámiwò Adéọ̀ṣun ṣojú rẹ̀, ṣe àrídájú rẹ̀ pé ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu jẹ́ ọ̀nà kan gbòógì láti gbé ètò ọrọ̀ ajé wa dìde, pàápàá jùlọ nípasẹ̀ ọṣẹ́ tí àrùn kòrónà dá sílẹ̀ láwùjọ àgbáyé, èyí tí ó fa ìdí ìjíròrò tí yóò wáyé ọ̀hún. Gómìnà Mákindé wá ké sí àwọn tọ́rọ̀ ètò ọ̀gbìn kàn láti mú àyípadà bá ètò ọ̀gbìn nípa rírí dájú pé òpó 5 lórí ètò ọ̀gbìn wá sí ìmúṣẹ fún ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu. Wàyí o, olùpẹ̀jọ́ kan, arábìnrin Olúwatóyìn Òsénì, ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìgbìmọ̀ tí ó ń gbẹ́jọ́ awuyewuye tí ó súyọ lẹ́yìn ìwọ́de ẹ fòpin sí ikọ̀ SARS láti ṣèrànwọ́ ṣíṣe àwárí ọkọ rẹ̀ láti àkàtà àwọn iléeṣẹ́ ọlọ́pàá SARS tí ó wà lágbègbè Dùgbẹ̀. Arábìnrin Òsénì sọ èyí di mímọ̀ láti ẹnu ẹni tí í ṣe ọkọ rẹ̀, ọ̀gbẹ́ni Babalọ́lá Òsénì, nígbà tí ó farahàn níwájú ìgbìmọ̀ náà níbi ìjókòó rẹ̀, ṣe lálàyé pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìyàwó òun tí í ṣe Honda Civic ni àwọn ọlọ́pàá gbé ní ibùdó àtọ̀rọ̀gáfárà. Arábìnrin Òsénì sọ èyí di mímọ̀ láti ẹnu ẹni tí í ṣe ọkọ rẹ̀, ọ̀gbẹ́ni Babalọ́lá Òsénì, nígbà tí ó farahàn níwájú ìgbìmọ̀ náà níbi ìjókòó rẹ̀, ṣe lálàyé pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìyàwó òun tí í ṣe Honda Civic ni àwọn ọlọ́pàá gbé níbi ibùdó àtúnkọ̀ṣe nítòsí Dùgbẹ̀, nígbà tí wọ́n ń wí pé ọkọ̀ tí wọ́n jí gbé láti ìlú Èkó ni, tí àwọn ọlọ́pàá ìlú Èkó kàn sí àwọn láti bá àwọn ṣàwárí rẹ̀. Àmọ́ lẹ́yìn ìwádìí lọ́kan-ò-jọ̀kan, ìgbìmọ̀ náà ṣe àwárí rẹ̀ pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ arábìnrin yìí kì í ṣe èyí tí wọ́n jí gbé ọ̀hún. Ìgbìmọ̀ náà wá ṣàbẹ̀wò sí olú iléeṣẹ́ ọlọ́pàá SARS tí ó wà ní Dùgbẹ̀ láti wá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà níbẹ̀, àmọ́ tí kò sí níbẹ̀ mọ́. Ọ̀kan lára àwọn ọlọ́pàá tí kò dárúkọ ara rẹ̀ gba ìgbìmọ̀ náà nímọ̀ràn láti ṣàbẹ̀wò ọkọ̀ náà sí ìlú Ọ̀yọ́, pé ó ṣeéṣe kí ó wà níbẹ̀ nítorí iléeṣẹ́ ọlọ́pàá kó àwọn ọkọ̀ kan lọ sí ibẹ̀ fún ààbò tí ó péye. Ṣáájú ni ìgbìmọ̀ yìí ti kọ́kọ́ ṣàbẹ̀wò sí ọ́fíìsì kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Ngozi Ọ̀nàdẹ̀kọ́, láti bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn iléeṣẹ́ ọlọ́pàá lórí akitiyan ìgbìmọ̀ náà àti fún àwọn olùpẹ̀jọ́ tí wọ́n gbé wá síwájú ìgbìmọ̀ ọ̀hún. Bákan náà ni ìgbìmọ̀ náà tún gbọ́ ẹjọ́ ẹ̀bẹ̀ Jimoh Isiaq àti àwọn 3 mìíràn, Pẹ̀lúmi Ọlátúnjí, Táíwò Ọláoyè àti Ganiyu Moshood, àti iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn tìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀kan lára ẹlẹ́rìí fún ẹjọ́ náà, ọ̀gbẹ́ni Olúwatóbi Àrẹ̀ó, tí í ṣe akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Èkìtì tí ó wà ní ẹ̀ka rẹ̀ ti ilé ẹ̀kọ́ Emmanuel Alayande tí ó wà nílùú Ọ̀yọ́, jẹ́rìí pé òun àti àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà ń ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2020, nígbà tí àwọn ọlọ́pàá fín gáàsì tajútajú sí àwọn tí àwọn ń ṣe ìwọ́de. Lẹ́yìn rẹ̀ ni àwọn kan ṣàdédé gbọ́ ìbọn tí ó ń ṣe rọ̀ ní èyí tí ó bá àwọn tí ó farakásá rẹ̀. Aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Támúná Mínínì Mákindé, ti ṣe àpèjúwe amòfin Mojísọ́lá Òjó, ẹni tí ó jẹ́ ìyá kọmíṣánná fún ètò ìṣúná nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gbẹ́ni Akínọlá Òjó, gẹ́gẹ́ bí obìnrin rere tó tún dáyàtọ̀ láwùjọ, ẹni tí ó fẹ́ràn àwọn ọmọ rẹ̀ tí ó sì tún fi àwòkọ́ṣe rere lélẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, arábìnrin Mákindé, àwọn ènìyàn ní láti dáwọ́ ìdùnnú pẹ̀lú aláyẹyẹ tí ó wà ní ààyè nítorí pé ó rí oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú rẹ̀ àti ìfẹ́ Ọlọ́run gbà ní ayé rẹ̀ láì wo gbogbo ìdojúkọ tó ti bá pàdé kó tó di ẹni 100 ọdún láyé.
nígbà tí ó ń sọ̀rọ̀ ọlọ́jọ́ ìbí amòfin mojísọ́lá òjó sọ wípé pípé 100 ọdún lórí ilẹ̀ alààyè jẹ́ oore ọ̀fẹ́ láti ọ̀dọ̀ ọlọ́run àti àánú rẹ̀, pẹ̀lú àfikún pé gbogbo ìrírí òun láyé jẹ́ àtẹ̀gùn dé ipò tí òun wà pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀. ọ̀kan nínú àwọn ọmọ ọlọ́jọ́ ìbí títún ṣe kọmíṣánná fún ètò ìṣúná ọ̀gbẹ́ni akínọlá òjó ṣàpèjúwe ìyá rẹ̀ gẹ́gẹ́ bí ìyá rere tí ó sì kó àwọn ènìyàn mọ́ra. báyìí ni a mú ìròyìn ọ̀yọ́ tọ̀sán yìí wá sópin. lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. gómìnà mákindé ti sọ ọ́ di mímọ̀ pé àmúlò ìṣèjọba ètò ẹ̀rọ ayárabíàṣá mú àyípadà rere bá ìpínlẹ̀ yìí. gómìnà mákindé ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ìjíròrò lórí ìpèsè oúnjẹ ní àwùjọ ìṣọ̀kan àgbáyé ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. aya gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ ṣàpèjúwe agbẹjọ́rò mojísọ́lá òjó gẹ́gẹ́ bí ẹni rere bí ó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. olùfisùn rọ ìjọba láti yọ̀ǹda ọkọ rẹ̀ tí wọ́n gbà lọ́nà àìtọ́. ẹ pàdé wa ní aago 4 fún ìròyìn àgbáyé. títí dìgbà náà, orúkọ mi ni ọmọlọ́lá ọdúnòye. ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa. ẹ kú ìkàlẹ̀. wò ó tọ́ wò ewédú gbẹ̀gìrì àmàlà ó ń gbóná fẹlifẹli nìbàdàn. ìlú rédíò Aloore. gbẹ̀gìrì ewédú àmàlà ó ń gbóná fẹ́lifẹ́li in Ìbàdàn. The anchorage of Aloore Radio. You're listening to Aloore Radio, Ibadan, Nigeria. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. Good afternoon. Good afternoon. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat, Agodi, Ibadan. This is Oyo News. I am Taiwo Olaniyo. And first, the highlights. Makinde flags of United Nations Food System Summit. Oyo Governor wife extols virtues of Barrister Mojisola Ojo. Petitioner appeals for confiscated car. And the e-governance contributes immensely to massive development in Oyo, says Governor Makinde. And now the news in details. Governor Seyi Makinde of Oyo State has revealed that the introduction of e-governance to the running of government in the state has contributed immensely to the ongoing massive development and transformation in the state. While addressing the Institute of Chartered Accountants in Nigeria, at the 58th Annual Accountants Conference in Abuja, with the theme Achieving Sustainable Leadership Through E-Government in the Fourth Industrial Revolution, the governor stated that the openness and transparency engendered by the help of the government to fund infrastructure and ensure smooth and full payment of salaries and pensions as and when due. He also explained that its governance has been able to block leakages and save massive resources. A statement by the Chief Press Secretary to the Governor, Mr. Taiwo Adisa, he indicated that the Governor, Engineer Seyi Makinde, equally said that for the country to experience sustainable development and not to be left behind in the Fourth Industrial Revolution, it needs focused leadership which will be able to harness its potentials to pick up and catch up with the rest of the world. Oyo State's Governor Engineer Seyi Makinde has flagged off the exploratory dialogue of the United Nations Food System Summit in the Southwest Geopolitical Zone. This is coming ahead of the United Nations Food System Summit, convened by the United Nations Secretary General Antonio Guterres, scheduled to hold in September 2021. The federal government of Nigeria, through the Federal Ministry of Finance, Budget and National Planning,
in collaboration with Oyo State Ministry of Budget and Economic Planning, organized the dialogue series across the 6 geopolitical zones in the country to tackle food security challenges. Makinde, while delivering his address at the event held in Ibadan, noted that it is time to change the face of agriculture and agribusiness in the southwest. The governor was represented by the Secretary to the State Government, Mrs. Olubamiwu Adeosun, confirmed that the issue of food supply and surplus is key to reviving the crashing economy caused by the emergence of the global pandemic. Hence, there is need for emergency food response that must be sustained and well funded. He, however, called stakeholders to change the face of agriculture by ensuring the realization of 5 actions plan, which include ensuring access to safe and nutritious food for all, shifts to sustainable consumption pattern, post-nature positive production, advance equitable livelihoods, and to build resilience to vulnerabilities, shocks, and stress. In another news, the wife of Oyo State Governor Engineer Mrs. Tamuno Minini Makinde has described Barrister Mojisola Ojo, the mother of Oyo State Commissioner for Finance, Mr. Akinyola Ojo, as a virtuous and outstanding woman who loves her children and a living legend in whatever cause she lives for. According to her, people need to celebrate a woman of substance and a living legend because the celebrants enjoy the grace, mercy, and the love of God in her life despite the odds she might have encountered before attaining the 80th birthday anniversary. While speaking, the celebrant, Barrister Mojisola Ojo, said that the 80 years of her life has been of divine favor and mercy of God, adding that whatever experience she came into at every point of her life has shaped her life and those of her family. One of the celebrant's son and the Commissioner for Finance, Mr. Akinyola Ojo, described their mother as an amazing woman, a gem, somebody who loves without any boundary. And also, a petitioner, Mrs. Oluwatoyin Oseni, has pleaded with the Oyo State Judiciary Panel of Inquiry to help her recover her car from the Special Anti-Robbery Squad, SARS, at Dugbe, Ibadan. Mrs. Oseni said this through her husband, Mr. Babalola Oseni, who appeared before the panel sitting, disclosed that the wife's car, Honda Civic car, was parked in a mechanic workshop very close to their residence and was later taken away in company of few other cars at the mechanic workshop by men of SARS operative, claiming they were stolen cars reported from Lagos Command of the Operative. After a series of deliberations, the panel resolved to visit the SARS unit at Dugbe to seek for the release of the said car, but it was discovered that the car was not there. However, one of the SARS operative, name undisclosed, suggested to the panel to visit the Oyo Town office as some vehicles were moved to the said place before the NSAS protest for safety and security of those cars. Earlier, the panel had paid a courtesy visit to the Commissioner of Police, Oyo State Command, Mrs. Ngozi Onodeko, to solicit for the support of the command on issues relating to the panel and petitioners appearing before the panel. Also, the case of the families of Jimo Isiak and 3 others, Pelumi Olatunji, Taiwo Olaoyi, and Ganiu Moshood, versus the Nigerian Police Area Command, Owode Ogbomosho, were opened for hearing at the panel sitting. A principal witness to the case, Mr. Oluwatobi Areo, a student of Ekiti State University affiliated to Emmanuel Alayande College of Education, Oyo, in his testimony said he and some students were on peaceful protest on the 10th of October 2020 when the ugly incident occurred. He said that the police fired tear gas at the protesters and afterwards gunshots were fired which hit the victims. That ends Oyo News, and before I go, here again are the news highlights. Makinde flags off United Nations Food System Summit. Oyo Governor's wife extols virtues of Barrister Mojisola Ojo. Petitioners appeal for confiscated car. And the e-governance contributes immensely to massive development in Oyo, says Governor Seyi Makinde. Thank you very much for joining us. Join us again at 4 p.m. for World News. I am Taiwo Olaniyo. Thank you for listening and have a good afternoon.